Òrékelẹ́wà rẹwà. Kò sẹ́ni tí ò rí òrékelẹ́wà tí ò tún ní bojú wẹ̀yìn pé odidi òṣùpá kan ládẹ́dà fi dáwọ́ nìkan ni. Ẹwà rẹ̀ wu ni púpọ̀. Àmọ́ bó ti wá rẹwà tó, kọ́kọ́rọ́ kan ló bẹ̀yìn àjájẹ o. Àìsàn kan bá òrékelẹ́wà fínra. Bí àìsàn yìí bá dé, kì í mojú ẹnikẹ́ni. Ó lè dédé lulẹ̀, ó sì lè fàṣọya mọ́ra rẹ̀ lọ́rùn. Kò síbi tí wọn ò tí ì gbórékelẹ́wà dé. Kò sílé oníṣègùn adáhunṣe tí wọn ò gbé dé. Kò sórí òkè tí wọn ò mú òrékelẹ́wà dé. Kò síwòsàn fún o. Ọjọ́ kan ẹnìkan bá wò wípé wàhálà tí wọ́n ń ṣe yìí pọ̀. Bí àwọn olówó ọlọ́lá ìjòyè tí ń wá òrékelẹ́wà wá láti fi ṣaya, ṣùgbọ́n táìsàn yìí bá ti dé, oníkálukú ó fẹsẹ̀ fẹ́ ni o. Wọn ò jù bẹ́ẹ̀ wòrò ni. Wọ́n bá ní ọ̀dágbà oníṣègùn kan wà nílùú kẹta sí wọn wípé bí wọ́n bá débẹ̀ kò sóhun tí wọ́n bá débẹ̀ tí ò ní ṣe. Wọ́n ní ẹ ṣeun. Wọ́n kẹ́sẹ̀ sọ́nà àtòrékelẹ́wà àtàwọn ẹbí ẹ̀. Wọ́n dọ́dọ̀ ọ̀dágbà oníṣègùn yìí, ó kí wọn dáadáa. Ó ṣe wọ́n pẹ̀lẹ́. Ó ní ohun tó ń ṣọmọ wọn, òun lè bá wọn wò ó sàn. Àmọ́ àdéhùn wà. Bóun bá wò ó sàn tán, àfi kí òrékelẹ́wà jẹ́ aya lọ́ọ̀dẹ̀ òun. Wọ́n wò wípé pẹ̀lú gbogbo owó ọlá tí wọ́n ti fi ń wá ọmọ yìí wá, ṣọ́dọ̀ oníṣègùn ni ó wàá gbẹ̀yìn sí ni. Oníṣègùn ní ẹ dá lóhùn, ṣé ẹ̀jẹ̀ ń fi ṣaya bí n bá wò ó sàn àbí kò tẹ́yìn lọ́rùn kẹ́ ẹ mọ mú nǹkan yín lọ. Wọn ò ní nǹkan míì tí wọ́n fẹ́ sọ ju àti gbọ́ lọ tí ò bá ti rí wòsàn. Ọ̀dágbà oníṣègùn yìí ó wo òrékelẹ́wà sàn ló bá di ayálọ́ọ̀dẹ oníṣègùn yìí. Ṣé wá rí ìgbéyàwó tó wáyé láàrin ọ̀dágbà oníṣègùn àti òrékelẹ́wà ní Yorùbá ń pè ní ìyàwó gbà mí ó rà mí. Bí wọ́n bá bí yín wípé irú ìyàwó wo ni gbà mí ó rà mí, mo lérò pé ó ti yé yín pẹ̀lú àlàyé tí mo ṣe yìí. Amoke ọmọ bàbá àbílí ó nílò yín náà ni. Ire o, bẹ́ẹ̀ bá fẹ́ ṣe onígbọ̀wọ́ fọ́nrán wa kankan ẹ dákun ẹ kàn sí mi. Ire.